gẹ́gẹ́ ní aago 4 lù. Èyí ni rédíò Aloore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ GSM láti iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ Secretariat Agodi nílùú Ìbàdàn. Ìròyìn àgbáyé ni mo mú wá fún yín. Orúkọ tèmi ni Adémọ́lá Ọlátúnjí. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Àjọ tó ń rí sí ibùdókọ̀ òfurufú nílẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí FAN ti gbóríyìn fún gómìnà Mákindé fún sísọ ibùdó ọkọ̀ òfurufú tó wà ní Alákíá nílùú Ìbàdàn dọ̀tun. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ ọ̀dọ́ nílẹ̀ Nàìjíríà ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàbẹ̀wò sí alága tó ń ṣètò ìdìbò nípínlẹ̀ Ọ̀yọ́. Onígbòho ti ìlú Ìgbòho ti sọ di mímọ̀ pé ètò ààbò tó mẹ́hẹ ní agbègbè Ìbàràpá ní ẹkùn Òkè Ògùn yóò di ohun ìgbàgbé láìpẹ́. Òjíṣẹ́ Ọlọ́run kan ti jẹ́ kó di mímọ̀ pé ẹ̀sìn gbọ́dọ̀ dà wá papọ̀ ni kì í ṣe láti tú wa ká. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin nílẹ̀ Nàìjíríà ti ké sí ìjọba àpapọ̀ láti dá ètò ìkànìyàn ọdún 2021 dúró látàrí ètò ààbò tó mẹ́hẹ. Nílé òkèrè, Okonjo Iweala yan àwọn obìnrin méjì gẹ́gẹ́ bí igbákejì olórí àjọ olókoòwò lágbàáyé tí a mọ̀ sí World Trade Organization. Ní báyìí ẹ jẹ́ ká gbọ́ ìròyìn náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ní àjọ tó ń rí sí ibùdókọ̀ òfurufú nílẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí FAN ti lù lọ́gọ ẹnu fún àtúnṣe ọkọ̀ pápá òfurufú tilẹ̀ Ìbàdàn tó wà ní Alákíá nílùú Ìbàdàn, nígbà tí àjọ FAN tìlú Ìbàdàn gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún níná owó òun ara sí gbígbé ibùdókọ̀ pápá òfurufú náà dé ìpele tó yẹ, èyí tí àjọ NCAA fi fún un ní ìdánimọ̀ tó tọ́. Àwọn alákòóso ibùdókọ̀ pápá òfurufú ilẹ̀ Ìbàdàn tó wà ní agbègbè Alákíá sọ yanya pé àṣeyọrí ọ̀hún jẹ́ iṣẹ́ ọwọ́ ìṣèjọba gómìnà Mákindé. Àtẹ̀jáde láti ọ̀dọ̀ akọ̀ròyìn fún gómìnà Mákindé Ọ̀gbẹ́ni Táíwò Àdìsá ṣàlàyé pé ìgbóríyìn fún gómìnà Mákindé jẹyọ nínú lẹ́tà àjákọ tí wọ́n tẹ̀ ránṣẹ́ sí ọ́fíìsì gómìnà ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún yìí. Gẹ́gẹ́ bí lẹ́tà ọ̀hún ti wí, èyí tí ọ̀gá àgbà ibùdókọ̀ pápá òfurufú ọ̀hún fọwọ́ sí Ọ̀gbẹ́ni Ayaniro Ọ̀gbẹ́ni Ẹtẹgà. Ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé fún akitiyan rẹ̀, ó sì gba àdúrà pé kí Ọlọ́run dáhùn gbogbo ìbéèrè lórí ibùdókọ̀ òfurufú ilẹ̀ Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Onígbòho ti ilẹ̀ Ìgbòho Ọba John Oyètọ́lá Bọ́lárìnwá Ajagungbadé kìíní ti mú dá àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ lójú, pàápàá jùlọ àwọn ènìyàn láti ẹkùn Òkè Ògùn, wípé ìwà ìjínigbé, ìṣekúpani àti àwọn ètò ààbò mìíràn típínlẹ̀ yìí ń fojú winá rẹ̀ yóò di ohun ìtàn láìpẹ́ ọjọ́. Ọba Bọ́lárìnwá ẹni tí ó ṣàlàyé eléyìí nígbà tí ó ṣe àbẹ̀wò ẹ ṣeun mo dúpẹ́ sí ààfin Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn Ọba Sálíù Àkànmú Adétúnjí Ajé Ògúngúnnísọ̀ Kínní sọ wípé onírúurú ìpàdé ohun àpérò ló ń lọ lọ́wọ́ láàrin àwọn ọba aláyé ní agbègbè Òkè Ògùn, èyí tí ó jẹ́ ojútáyé àwọn ẹ̀yà Fúlàní agbébọn àti àwọn ajínigbé nípìnlẹ̀ yìí, pẹ̀lú ìdánilójú pé gbogbo ìwà búburú náà ni yóò di ohun ìtàn láìpẹ́. Ọba aláyé náà ẹni tí ó kọ̀ jálẹ̀ láti sọ ẹ̀kúnrẹ́rẹ́ ìjábọ̀ ìpàdé wọn látàrí ètò ààbò. Ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọba Adétúnjí fún àdúrótì rẹ̀ nígbà tí ó ń gba adé láti ọ̀dọ̀ gómìnà Mákindé. Nígbà tí ó ń kí Onígbòho káàbọ̀ sílùú Ìbàdàn, Ọba Adétúnjí ẹni tí ó mọrírì ìwà akin Onígbòho gbàdúrà fún kí ó pẹ́ lórí oyè. A ó ṣe ìrántí pé gómìnà Mákindé gbé ọ̀pá àṣẹ lé Onígbòho tìlú Ìgbòho lọ́wọ́ láìpẹ́ yìí. Àwọn tí wọ́n péjú pésẹ̀ níbi ìpàdé náà láti rí olórí Rasheedat Adétúnjí tí í ṣe olórí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, agbẹnusọ fún Olúbàdàn Ọ̀gbẹ́ni Adéọlá Ọlọ́kọ̀ àti àwọn ènìyàn jàǹkànjàǹkàn mìíràn. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ ọ̀dọ́ nílẹ̀ Nàìjíríà ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ ti ké sí àjọ elétò ìdìbò nípínlẹ̀ Ọ̀yọ́ tí a mọ̀ sí OSEC láti ṣètò ìdìbò tí kò ní mọ̀kàrúrú nínú fún ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ tí yóò wáyé jákèjádò ìpínlẹ̀ yìí ní ọjọ́ àbámẹ́ta ọjọ́ 22 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ìpè yìí wáyé nígbà tí àwọn olórí ẹgbẹ́ ọ̀dọ́ náà nípínlẹ̀ Ọ̀yọ́ ṣe àbẹ̀wò sí alága ètò ìdìbò nípínlẹ̀ yìí ní ọ́fíìsì rẹ̀ nílùú Ìbàdàn. Alága ẹgbẹ́ ọ̀dọ́ ọ̀hún ẹni tí igbákejì rẹ̀ Ọ̀gbẹ́ni Ramoni Ìṣọ̀lá ṣojú fún ṣe pàtàkì àbẹ̀wò wọn sí àjọ OSEC, èyí tí ó ní ẹ̀ka jákèjádò ìjọba ìbílẹ̀ 23 tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ tí ètò ìdìbò yóò ti wáyé. Ọ̀gbẹ́ni Ìṣọ̀lá tún ṣe lálàyé pé ẹgbẹ́ ọ̀dọ́ náà
tí àwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ nàpomyo TMC ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi Girls Brigade Boys Brigade Royal Rangers ẹgbẹ́ Manowar àti ẹgbẹ́ Scout àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ jẹ́ ọ̀kan lára wọn. Nígbà tí ó ń fèsì, alága OSEC amòfin Isiaka Ọlágúnjú dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹgbẹ́ ọ̀dọ́ náà fún níní lẹ́mìí láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àjọ OSEC. Amòfin Ọlágúnjú tún ṣàfikún rẹ̀ pé nínú mílíọ̀nù 3 olùdìbò tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́, àwọn ọ̀dọ́ kó ìdá 60 nínú 100. Ó wá rọ àwọn ọ̀dọ́ láti yàgò fún ìwà tó bá lè da omi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀yọ́ rú. Alága OSEC tún ṣàlàyé síwájú pé gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò ní àjọ ọ̀hún ti kàn sí fún ìkẹsẹ̀járí ètò ààbò tó ń bọ̀ lọ́nà náà. Amòfin Ọlágúnjú sọ di mímọ̀ pé wọ́n sún ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ náà síwájú kúrò ní ọjọ́ 15 oṣù yìí bọ́ sí ọjọ́ 22 oṣù yìí bákan náà nítorí ọdún ìtúnu ààwẹ̀ tó fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ọjọ́ náà. Níbi ìpàdé tó wáyé ọ̀hún láti rí alukoro àjọ OSEC ọ̀gbẹ́ni Adédàmọ́lá Adégòkè níkàlẹ̀. Olùdásílẹ̀ ìjọ Safaudeen ti Islam lágbàáyé ọ̀gbẹ́ni Sábìtù Àríyọ̀ Ọlágòkè ti ṣe lálàyé pé ìrèdí ẹ̀sìn Islam ní láti kó àwọn ènìyàn jọ papọ̀ kì í ṣe láti tú wọn ká. Ọ̀jọ̀gbọ́n Sábìtù Ọlágòkè ṣe àlàyé yìí níbi wáàsí ààwẹ̀ Ramadan àti ìfúnnilámì ẹ̀yẹ èyí tí iléeṣẹ́ Lakeside Media pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ rédíò Nobu 107.1 FM èyí tó wáyé ní ilé ìwé Samad Model School ní agbègbè Gbọ́pá ológun ẹ̀rú nílùú Ìbàdàn. Onímọ̀ ẹ̀sìn Islam ọ̀hún rọ àwọn òbí láti máa kọ́ àwọn ọmọ wọn láti kékeré kí wọ́n lè ní ìfọ̀kànbalẹ̀ lọ́jọ́ iwájú kí wọ́n ó sì yàgò gédégédé fún lílo ẹ̀sìn láti dá wàhálà sílẹ̀ láwùjọ wa. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìwáàsí ààwẹ̀ Ramadan náà, kọmíṣánná fún ètò ìròyìn àṣà òun ìrìn àjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀mọ̀wé Wàsíù Ọlátúnbọ̀sún rọ olórí tẹlẹ́mù nílẹ̀ yìí láti má ṣe dákẹ́ àdúrà pẹ̀lú àfikún pé ìṣèjọba gómìnà Mákindé ń ṣe akitiyan láti rí dájú pé ètò ààbò dúró ṣinṣin jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀mọ̀wé Ọlátúnbọ̀sún ẹni tí wọ́n fi àmì ẹ̀yẹ dá lọ́lá fún ipa ribiribi tó ń kó nínú ẹ̀sìn Islam nípínlẹ̀ Ọ̀yọ́ ṣàlàyé pé gómìnà Mákindé ti ṣetán láti ṣe àmúlò òpó 4 fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́ tí í ṣe ètò ìlera, ètò ẹ̀kọ́, ètò ààbò tó péye àti ìgbòòrò ètò ọrọ̀ ajé. Alága iléeṣẹ́ rédíò Nobu 107.7 ọmọọba Adékànbí ṣàlàyé fún àwọn akọ̀ròyìn pé kí ìjọba má ṣe dá sí ọ̀rọ̀ ìṣèlú nípa rírán àwọn ènìyàn lọ sí ilẹ̀ mímọ́ Mẹ́kà òun Jerusalem. Báyìí ẹ jẹ́ ká dánu dúró díẹ̀ fún ìkéde pàtàkì ta ní. Ètò àdójútòfò ìlera ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àjọṣe wa ni. Ẹ kú ìjọ̀kọ́ gbogbo ẹ̀yin ẹgbẹ́ mi lọ́kùnrin lóbìnrin. Àǹfààní kan ni mo gbọ́ tí mo ní kí n mú tọ̀ yín wá nípa ètò àdójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣíà tí wọ́n ní ká lọ forúkọ sílẹ̀ lẹ́nìkọ̀ọ̀kan àti lẹ́gbẹ́lẹ́gbẹ́. Pé a lè ṣàyẹ̀wò ara wa ká sì mọ gba ìtọ́jú àti òògùn lórí àìsàn tó bá ń ṣe ni. Nínú rẹ̀ ní iṣẹ́ abẹ́wà tó bá jẹ mọ́ 650 naira ní lóṣù 650 naira. Ẹgbẹ̀rún méje ní lọ́dún 8000. Àǹfààní wà fún ká san ẹgbẹ̀rún 4 4000 naira ká sì máa gba ìwòsàn lọ́ní rẹbutu. Kódà bá a bá rìnrìn àjò tó fẹ́ rẹra níbi tá a bá lọ. Tá a sì forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ adójútòfò ìlera ọ̀ṣíà ọ̀fẹ́ lágbàwòsàn nírìn àjò wa. Àǹfààní yìí wà fún gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ pátá àtàwùsá àti Ìgbò àti Yorùbá. Ṣé ẹ wá rí i pé pẹ̀lú owó ìlera wa tó dínkù yìí a ti láǹfààní láti ṣe orin biribi láyé wa. A ó mọ ipò tí ìlera wa wà a ó sì mọ gbádùn lọ. Mo fara mọ́. Èmi kejì àbáhùn. Lọ forúkọ sílẹ̀ ní oníléeṣẹ́ ìjọba ìbílẹ̀ rẹ àti ilé ìwòsàn ìjọba tó wà lágbègbè rẹ tàbí ilé ìwòsàn aládàáni tí àjọ adójútòfò ìlera ọ̀ṣíà fọwọ́ sí tàbí ní olú iléeṣẹ́ àjọ ọ̀ṣíà ní Ministry of Establishment and Training nínú ọgbà Secretariat ní ìlú Ìbàdàn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni 090 30530 tàbí 080 57530. Ìlera lọ́rọ̀ ẹ jẹ́ ká pọnmi sílẹ̀ dòǹgbẹ́. Ẹ káàbọ̀ padà, ìròyìn àgbáyé ń tẹ̀síwájú. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ Nàìjíríà ti ké sí ìjọba àpapọ̀ láti mú ìdádúró bá ètò ìkànìyàn tí ó ń gbèrò rẹ̀ ní ọdún yìí látàrí ètò ààbò tó mẹ́hẹ. Níbi ìjókòó ilé èyí tí olórí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ wa ọ̀gbẹ́ni Fẹ́mi Gbàjàbíàmílà darí rẹ̀ gba ìjọba àpapọ̀ nímọ̀ràn láti ṣe ìdádúró rẹ̀ títí di ìgbà tí ètò ààbò yóò rẹ́sẹ̀ wálẹ̀ padà nílẹ̀ Nàìjíríà. Àbá ọ̀hún di mímọ̀ lórí ẹ̀rọ abẹ́yẹfò ilé ìgbìmọ̀ asòfin náà èyí tí wọ́n fi léde. Bákan náà ọ̀rọ̀ náà di gbígbà wọlé látàrí àbá tí ọ̀kan nínú àwọn asòfin tí ó ṣojú Bóṣò Paikoro láti ìpínlẹ̀ Niger asòfin Shehu Beji gbé kalẹ̀ síwájú ilé. Asòfin Shehu Beji
jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni yóò ṣe adínàgbòògbò fún kíka àwọn ọmọ ilẹ̀ yìí dáradára àti àṣeyọrí ètò ọ̀hún ní pàápàá. Ilé wa ké sí alága ètò ìkànìyàn nílẹ̀ wa Nasir Isa Kwara láti wá sọ ìdí rẹ̀ tó fi lérò pé ètò ọ̀hún yóò lè kẹsẹ̀járí pẹ̀lú ipò tí ilẹ̀ Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́. Nílé òkèèrè, ọ̀gá àgbà fún àjọ olókòwò lágbàáyé arábìnrin Ngozi Okonjo-Iweala láti yan àwọn obìnrin méjì nínú ipò 4 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó ṣí sílẹ̀ fún ipò igbákejì fún iṣẹ́ náà àkọ́kọ́ irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ nínú ìtàn àjọ náà. Adarí tuntun náà tí òun náà pàápàá jẹ́ obìnrin àkọ́kọ́ láti ilẹ̀ adúláwọ̀ di ipò náà mú ní ó yan ọmọ orílẹ̀-èdè tí yóò Amẹ́ríkà àti Costa Rica tí ṣe Rizka Annabel Gonzalez àti ọmọ orílẹ̀-èdè France Jean-Marie Poggen gẹ́gẹ́ bí igbákejì rẹ̀, bí ó tilẹ̀ jẹ́ wípé àjọ náà ti ní àkọsílẹ̀ igbákejì lóbìnrin rí, àmọ́ àkọ́kọ́ irú rẹ̀ tí àwọn obìnrin yóò kó ìdá kan nínú ìdá méjì àwọn tí yóò jẹ́ igbákejì rẹ̀ nìyí. Àwọn igbákejì tuntun yìí ni wọ́n dípò àlàfo John Franklin Aga tí í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó fi ipò náà sílẹ̀ àti Karl Brunner ti orílẹ̀-èdè Germany, Alan Wolf ti orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú Young-Yus ti orílẹ̀-èdè China. Báyìí ni a mú ìròyìn àgbáyé tọ̀sán yìí wá sí òpin, ṣùgbọ́n kí n tó máa lọ ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Àjọ tó ń rí sí ibùdókọ̀ òfurufú nílẹ̀ wa FAN ti gbóríyìn fún gómìnà Mákindé fún sísọ ibùdó ọkọ̀ òfurufú tó wà ní Alákíá nílùú Ìbàdàn dọ̀tun. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ ọ̀dọ́ nílẹ̀ Nàìjíríà ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàbẹ̀wò sí alága tó ń ṣètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Onígbòho ti ìlú Ìgbòho ti sọ di mímọ̀ pé ètò ààbò tó mẹ́hẹ ní agbègbè Ìbàràpá ní ẹkùn Òkè Ògùn yóò di ohun ìgbàgbé láìpẹ́. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin nílẹ̀ Nàìjíríà ti ké sí ìjọba àpapọ̀ láti dá ètò ìkànìyàn ọdún 2021 dúró látàrí ètò ààbò tó mẹ́hẹ. Àtúnmúwá fún yín pé ní ilẹ̀ òkèèrè, Okonjo-Iweala yan àwọn obìnrin méjì gẹ́gẹ́ bí igbákejì olórí àjọ olókoòwò lágbàáyé tí a mọ̀ sí World Trade Organization. Báyìí ni a mú ìròyìn náà wá sópin. Ẹ pàdé wa fún ọ̀kọ̀jọ̀kan ìròyìn wa ní ọ̀la. Títí di ọ̀la ọ̀hún, ẹ ṣeun tẹ́ǹtẹ́ ti gbọ́ wa. Ó dàárọ̀ o. COSIS Global Services is an organization that renders educational services and in partnership with topmost accredited universities in Ghana, Russia, Benin Republic, Canada, and also online accredited programs. They are offering scholarship admissions into the universities of the aforementioned countries without UTME or post-UTME to study accredited courses. Awaiting results can also apply. Pre-degree, NCE, OND, and HND can get direct admissions into 200 level. NYSC also guaranteed. Please note, master's program and PhD are also inclusive. Obtain free scholarship form at COSIS Global Services, the Genesis Plaza, Okunade Street, opposite Veterinary Junction, Mokala, Ibadan. This is Aloore Radio, transmitting from GSM Studio at the Ministry of Information, Culture and Tourism, Secretariat, Agodi, Ibadan. This is the World News. I am Olukemi Omotosho. First, the highlights. FAN commends Makinde over Ibadan Airport upgrade. National Youth Council of Nigeria, Oyo State Chapter, visits OSEC Chairman, pledges support for local government election. Oyo, insecurity rocking Okeogun, Ibarapa will soon end. Onigboho. Religion is to unite, not to divide us, says Islamic cleric. Insecurity. Reps ask federal government to suspend 2021 census. And on the foreign scene, WTO, Okonjo-Iweala appoints 2 women to deputy leadership role. Now the news in full. Oyo State Governor Seyi Makinde has been commended by the Federal Airport Authority of Nigeria, FAN, Ibadan Airport for the role played by the state government in the recent attainment of Category 6 status by the Ibadan Airport, hailing the state government for committing both human and material resources to the process towards the attainment of the Cat 6 status and recognition by the Nigerian Civil Aviation Authority, NCAA.
The Ibadan Airport management stated that the feat was exclusive achievement of the Makinde administration. A statement by the Chief Press Secretary to the Governor, Mr. Taiwo Adisa, indicated the commendation for the Governor was contained in a letter with reference number FAAN/IB/AM/421C/Volume 1 dated 29th April 2021. According to the letter signed by the airport manager, Ayenero Ogenetega, the airport appreciated Governor Makinde for his efforts, praying God to grant answers to his numerous concerns on the Ibadan airport and the state in general. Also, the National Youth Council of Nigeria, Oyo State Chapter, has called on the Oyo State Independent Electoral Commission, OSEC, to conduct a free, fair, and credible election in the coming local government elections in the state come May 2022. This call was made while a delegation of the leadership of the APEP's body for all voluntary youth organizations in the state made a courtesy call to the executive chairman of OSEC in his office at Ibadan. The chairman, Ambassador Adebobola Agbeja, who was represented by Comrade Ramoni Ishola, the deputy chairman, highlighted the significance of the visit as intimating the Electoral Commission about our organization who have tentacles spanned across the 33 local governments of the state where election will be held. It is as well the umbrella body of all youth organizations in the state with over 60 affiliate members association, among which are faith-based such as MSSN, Ahmadiyya Muslim Youth Organization, Nakomio, TMC, and of the Christian wing, Girls Brigade, Boys Brigade, Royal Rangers, and Manowo Scouts. In his response, Ààrẹ Barrister Abiola Isiaka Olaguju lauded youth groups for deeming it fit to seek collaborations with the commission. Barrister Olaguju as well mentioned that out of about 3 million voters in the state, the youth demography made 60%. Moreover, the youths are charged to stay away from all forms of activities that would truncate the peaceful process of the commission and should instead cooperate with all workers of the commission throughout the electioneering process, which 90% are youths. According to him, the credibility and transparency of the election cannot be compromised as all security agencies have been partnered. The commission chairman also mentioned that the change of date from 15th May to 22nd of May is due to the coming Eid al-Fitr celebration. He thereby charged all and sundry to come out to vote. In the meeting also have the media officer of OSEC, Mr. Adedamola Adegoke. Onigbowo of Igboho land, Oba John Oyetola Bolarinwa Ajagungbade 1, has assured citizens of Oyo State, especially the people of Okeogun Zone, that kidnapping, killing, and other security challenges rocking the state will soon be a thing of the past. Oba Bolarinwa, who stated this when he paid a thank you visit to the palace of the Olubadan of Ibadan, Oba Saliu Akomo Adetunji Aje Oguguniso 1, said there had been a high-powered meeting among the traditional rulers of the Okeogun region, which is the epicenter of Fulani banditry and kidnapping in the state, revealing that insecurity would be nipped in the bud across the state. The monarch, who refused to divulge the details of the high-powered meeting owing to the sensitive nature of security, appreciated Oba Adetunji for his royal presence when he received traditional beaded crown presented to him by Governor Seyi Makinde. While welcoming Onigbowo of Igboho land to his Ibadan palace, Oba Adetunji, who appreciated the monarch's act of gratitude, prayed for his long reign and peace in Igboho, Ibadan, Oyo State, and Nigeria in general. It will be recalled that Governor Makinde recently presented Onigbowo of Igboho land with traditional beaded crown. Present at the event were the wife of the Olubadan of Ibadan, Olori Rashidat Adetunji, the spokesperson of the Olubadan, Mr. Adeola Oloko, and other palace officials. The people in the entourage of Onigbowo included his two princes, among others. We will go for a commercial break and we'll be right back in a moment.
Courses Global Services is an organization that renders educational services and in partnership with topmost accredited universities in Ghana, Russia, Benin Republic, Canada, and also online accredited programs. They are offering scholarship admissions into the universities of the aforementioned countries without UTME or post-UTME to study accredited courses. Awaiting results can also apply. Pre-degree, NCE, OND, and HND can get direct admissions into 200 level. NYSC also guaranteed. Please note, master's program and PhD are also inclusive. Obtain free scholarship form at Courses Global Services, the Genesis Plaza, Okunwadi Street, opposite Dr. Junction, Mokola, Ibadan, Oyo State. Welcome back. World News continues. The founder Shafaudi in Islam worldwide, Professor Sabitu Olagoke Ariyo, has said that the essence of Islam is to unite the people rather than divide them. Professor Sabitu made this statement at the second edition of Ramadan lecture and award presentation by Real Lakeside Media Limited in collaboration with Noble FM 107.1 at Allow Samad Model School's premises, Gbopa, Ologuneru, Ibadan. He urged parents to teach their children religion from cradle so as to have peace of mind in future, urging that people should not use religion to create enmity among themselves. In his lecture, Professor Sabitu said that good parenting is not possible until people desist from corruption. While speaking at the Ramadan lecture, the Oyo State Commissioner for Information, Culture and Tourism, Dr. Wasiu Olatunbosun, enjoined all to keep praying for the state, adding that the Seyi Makinde-led administration is working round the clock to make sure there is security in the state. Dr. Olatunbosun, who was given an award of recognition for his role in his support of Islam in the state, said Governor Seyi Makinde is determined to ensure the actualization of his 4-point development agenda, which are free healthcare, free education, security, and expanded economy. The chairman of Noble FM, Prince Ade Adekombi, in a chat to journalists, advised the government not to get involved in religious activities by sponsoring people to Jerusalem or Mecca. The House of Representatives on Tuesday called on the federal government to suspend the planned 2021 census until the insecurity situation in the country is addressed. The House, presided over by Speaker Femi Gbajabiamila, advised the federal government to suspend the exercise to such a time the country was safe enough for it. This was disclosed in a series of tweets on the official handle of the House of Representatives. The resolution of the House was passed following a motion moved by a member representing Boso Paikoro Federal Constituency of Niger State, Shehu Beji. The lawmaker, while leading the debate on the motion, told the House that several factors would work against the accuracy of the figures that will be obtained and the overall success of the exercise, due largely to insecurity. The prayer was endorsed by the House in a majority voice vote. The House also invited the chairman of the National Population Commission (NPC), Nasir Issa Kwara, to explain the feasibility of conducting a population and housing census in the country amid the current security challenges. From the foreign scene, World Trade Organization head Ngozi Okonjo-Iweala on Tuesday named two women to the WTO's 4 deputy leaders job for the first time in its history. The new Director General herself, the first woman and the first African to lead the WTO, appointed of the United States and Costa Rica's Annabel Gonzalez, along with Jean-Marie Pagam of France and China's Zhang Chaishan. The WTO has counted one woman deputy director general previously, but Okonjo-Iweala stressed that this was the first time in the history of the organization that half of the DDGs are women. In making the appointments, Nigeria's former finance and foreign minister maintained the previous balance of one deputy from China, one from the United States, one from the European Union, and one from a developing country elsewhere. The new DDGs replaced Jonov Frederick Aga of Nigeria, Karl Brunner of Germany, Alan Wolf of the United States, and Yi Zhanzun of China.
To end the world news, the highlights again. Fan comments Makinde over Ibadan Airport upgrade. National Youth Council of Nigeria Oyo State Chapter visits OSEC chairman, pledges support for local government election. Oyo insecurity rocking Okeogun. Ibarapa will end soon. Onigbowo. Religion is to unite, not to divide us, says Islamic cleric. We also brought to you insecurity. Representatives asked FG to suspend 2021 census. And from the foreign scene, WTO Okonje Iweala appoints 2 women to deputy leadership role. That ends the world news. I am Olukemi Omotosho. Thanks for listening. Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa jù bàbá lọ. Lọ́lọ́run ọba fi gbé àga, lọ́lọ́run ọba fi gbé àga ò lẹ́bí ń bínú, lẹ́bí ń pẹ̀gàn o. Ọlọ́run jẹ̀dá lọ. Tá a bá rẹ̀ ni tá a kórìíra. Tá a wá fẹjọ́ ẹ̀sán Ọlọ́run wípé kó má dépò. Tọ́lọ́run wá gbégbé ẹni bẹ́ẹ̀ dépò tán. Èèyàn gbà fọlọ́ ní o. Kí ló dé ẹni tó ń ṣiṣẹ́ ọ̀tá ọ̀lẹ? Abiyamọ ọ̀tá àgàn. Ó ní pàkúté ọ̀tá ẹni ègbódù ọ̀yà. Ká mẹ́yìn lọ́wọ́lọ́wọ́ ọ̀tún mẹ́yìn lọ́wọ́lọ́wọ́ òsì. Ká fẹ́yìn ní délùú sẹ́yìn ẹni tí ò ní yín ni ò ní yín ni. Ẹ pé gómìnà Ṣèyí Mákindé ò ṣe nǹkan kan kò ṣe nǹkan kan. Pẹ̀lú àfojúsùn òpó mẹ́rẹ̀ ẹni tó gbé lọ́wọ́ tó ló ń sìn fún ṣe lọ. Akitiyan Ṣèyí Mákindé lójú ọ̀nà ètò ẹ̀kọ́. Ó ṣe káńsù 3,000 tó bí ń san lórí ọmọ kọ̀ọ̀kan. Ó ṣe ẹ̀kọ́ dọ̀fẹ́. Ó pínwé ó tún yàrá ìkàwé ṣe. Bẹ́ẹ̀ ló falẹ̀ ẹ̀kọ́ gíga LAUTECH padà di tìpínlẹ̀ Ọ̀yọ́. Ètò ìlera ń kọ́. Àtúnṣe pẹ̀lú pípé sóhun èlò ìfúnlẹ̀ ìwòsàn alábọ́dé. Ẹ wo laboratory tó wà nílé ìwòsàn ní Ọ̀yọ́. Àwọn ọkọ̀ ambulance gbogbo wọ̀nyí ń kọ́. Ìgbìyànjú Ṣèyí Mákindé lórí ìkétò ààbò lè mú dán ìnípínlẹ̀ Ọ̀yọ́ ń kọ́. Ó pèsè ọkọ̀ fáwọn agbófinró kí wọ́n máa fi yíde patrol ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Operation Boss tó kó fún wọn láyé tẹ̀ ìwéré ilé àtàgọ́ rẹ̀. CCTV camera lójú pópó Ìbàdàn. Commissioning of Mobile Squadron Unit lágbó rẹ̀. Tó wá dà bẹ́ẹ̀ kẹ́ ẹ máa pèsè yìí ò ṣe nǹkan kan. Nípínlẹ̀ Ọ̀yọ́ wa ìtẹ́tọ̀ ọ̀gbìn rírànwọ́ ìjọba gbà. Ó ṣàgbékalẹ̀ farm estate lákùfò. Èrú àti awẹ́ lábẹ́ òsádà. Ó tún fẹ́ gbẹ̀rún lọ́nà ogún àgbẹ̀ léso kí wọ́n gbè lóko wọn. Ó mójútó ìdókòwò tó lè máa pawó wọlé fún wa nípínlẹ̀ Ọ̀yọ́. Asphalt àti quarry plant níjàyè. Gbogbo ẹni tó ń ṣe sí ọ̀fọ̀ ilẹ̀ rẹ̀ báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ ní kíákíá ìrọ̀rùn ló ń bá dé o. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó tó gbé kalẹ̀ fún dènà COVID-19 nípínlẹ̀ Ọ̀yọ́. Bó ṣe ń faná ló ń ṣọ̀nà ló ń ṣomi. Owó oṣù ọjà àwọn òṣìṣẹ́ yàmọ́. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ń gbẹ̀tọ́ wọn déédéé. A ní ẹ̀rìn gbòòrò kẹ́rì iṣẹ́ tí Ṣèyí Mákindé ń ṣe ẹlẹ́ẹ̀ráyè. Ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣé wàá rí báyìí polówó kan tẹ̀nú? Ẹ kí sáwọn tẹ̀m̀bẹ̀lẹ̀kùn ẹ̀dá tí wọn kì í ráṣeyọrí ẹlòmíì. Ẹ jẹ́ gbárùkù tí ẹnjìnà Ṣèyí Mákindé kó kẹsẹ̀ járí. Lójú pọn àfojúsùn òkú mẹ́rẹ̀ẹ̀rin tó gbé lọ́wọ́ yìí. Ẹ̀yin ará bí ẹ fọ̀ tẹ́lẹ̀. Ẹ ò gbọ́dọ̀ o, fàjà mi àgbẹ̀ máa dùn. Ìkéde ìwá láti iléeṣẹ́ ìròyìn àṣà àtìrìnàjò